èèyàn kò ní bá ti ń pọ́n ọmọ ọ̀rọ̀ fún obìnrin bí ẹni pọ́n àpò lábáyé ṣe ló yẹ ká bù fúnra. Fúnra pé kí ni? Fúnra pé kí nǹkan má bàa ṣe wọn ni àbí ta ni mọ̀ pé gbogbo àbàtẹ̀yìn ọkùnrin kọ́ lórí sùn. Ṣé tí ọ̀pọ̀ yín rò nípa wa nìyẹn? Bẹ́ẹ̀ni. Ọmọlẹ́wà, ṣé mo lè bi ẹ́ ní ìbéèrè kan? Béèrè. Ṣé gbogbo arẹwà obìnrin ló sunwọ̀n léèyàn? Ọ̀rọ̀ ìfẹ́ ayé òde òní ní gbogbo wa èèyàn takọ-tabo ti sọ di tèmi yé mi mọ́ra wa lọ́wọ́ tán fún ẹni tá à ń bá nájà ìfẹ́. Adébánkẹ́, tójú yí ojú, tójú fi ń ṣe ìpín. Tọ̀fà yí ọ̀fàfà, tọ́wọ́ wá sí ń fi èdè gun igi. Tèmi yé mi o, tí n bá ní pé mi ò tí ì fi ọkàn ìfẹ́ mi tan ìtàn. Ẹni tó gbọ́ fá ò mọ̀ fá. Ẹni tó mọ ọ̀fà ò gbọ́ fá ní ọ̀rọ̀ ẹ̀yìn abo ayé òde òní. Kàrámọ̀. Báwo lẹ ṣe fẹ́ mọ èyí tó nífẹ̀ẹ́ yín gan-an nínú akọ nígbà tó yẹ pé ntẹ́ fẹ́ jàǹfààní lára akọ yìí lẹ̀ ń wá kiri? Òbí Ọmọlẹ́wà, tí akọ bá ní nǹkan tó ń fúnra rẹ̀ ò ní ara rẹ̀ ńkọ́? Àbí ẹ̀yin ò mọ̀ wípé akọ tí ò níra rẹ̀ òun ni ayé nira fún nígbẹ̀yìn? Bẹ́ẹ̀ ni tẹ́yin bá wá rí irú akọ bẹ́ẹ̀ tó ní nǹkan àmọ́ tí ò níra rẹ̀ tẹ́ wá kó lọ bá tẹ́ sọ di adé orí yín, ṣé ẹ ti mọ̀ wípé àgbàlagbà ìnira ẹ fẹ́ dálẹ̀ sínú ìgbésí ayé yín lọ́la? Bẹ́ẹ̀ ni, nítorí ìnira ilẹ̀ yóò padà fi máa gbé ọjọ́ ọ̀la rẹ̀. Òbí Ọmọlẹ́wà, èmi nífẹ̀ẹ́ rẹ̀. Adébánkẹ́, o nífẹ̀ẹ́ rẹ̀ ju bó ṣe nífẹ̀ẹ́ mi. Ọ̀dà ọ̀rẹ́ jù. Kí ló dé? Jẹ́ sọ kan fún ẹ. Kò sí àrà tí Akínmọ̀ nífẹ̀ẹ́ fi jódà tára ló bàbá wúlò. Ìrònú tó ń gbára yìí sí ààrẹ olófà tí àìsàn fi gbé sọ́lẹ̀. Ṣọwádà kẹta retí kó dé kó wá bẹ nípò tó wá le jù tó fi ẹlẹ́ sí lọ. Èrò báyìí ni làwọn àgbàlagbà ń gbọ́ bẹ́ẹ̀ pé kúrò. Mú ìrònú kúrò lára ẹ kí gbogbo abẹ́rẹ́ oògùn kankan tá à ń lò fẹ́ kí iṣẹ́ lè yọ lára ẹ. Má ronú mọ́ ẹgbẹ́ ní màá bẹ̀ ọ́. Ó ètò àti ẹ̀sọ́ tó ó láti dé báyìí kò wọ́ ọ̀bùsùn kò lọ rẹ̀ jù tó bá dà ọ̀la máa yọjú sí ẹ bóyá dídé. Àṣà mi jẹ́ kó parẹ́ sí wa lọ́rùn. Dídé. Pẹ̀lẹ́. Kó má ṣe korò láyé láyé. Kó má ṣe korò láyé láyé. Ìfẹ́ wa tó ń dùn kó má ṣe korò láyé láyé. Tẹ̀sí bọ́ ni mo pè é pé ibo lè ń lọ ojú òní tí gbogbo wa o ṣe rí nǹkan tí mò ń rí kọ́lẹ̀ rí o nǹkan tí mò ń rí rí o bó lára ọ̀gá. Bó lára ọ̀gá. Irú ìbéèrè òfowó nù ó sì lọ́dọ̀ wọn kó lọ béèrè tó ṣe fìlà bí ẹnu àárọ̀. Èwo la mọ̀nà bí ní Ọ̀yọ́ kí n tiẹ̀ ń bẹ̀. Ó ń pẹ́ kó tó sọnù àbẹ̀wẹ̀ kẹ́ẹ̀bí pàdé kòkó ó wá rí pípé lẹ́lẹ̀ ó dàbí ìyàgbọ́n kan ó sì sílẹ̀ tí mo sọ pé bó o ní. Olórí ibú onírùngbọ̀n. Ṣé mo bí ẹ lè ọ̀rọ̀ ni ṣé wọ́n mo bí lè ọ̀rọ̀
màá wò sùsùn mo rí ayé mọ́ta kó sálà mi màá mọ̀ bí ìwọ aláṣọ dúdú màá mọ̀ bí ọ́lẹ́ ọ̀rọ̀ àmọ́ ṣépè fún ilé ni. o ṣeun. ológun ọmọ àrídùnú ọmọ ọlá ọmọ wọ́n tó pé mo lè fi ọ́ láwọn òbí mi lọ́wọ́ àgàgà bàbá mi pé ẹ má bá mi lò ó a máa lò ó bẹ́ẹ̀ tó máa lò ó bẹ́ẹ̀ níbi tí mo fẹ́ràn ẹ̀ dé kí ló ṣe ọ̀gá jà rẹ̀. kí ni imú ni tó papọ̀ méjì ọ̀gá mo rò sórí ìjọba ń gbé wọn lẹ́kọ̀ọ́ bí wọn ìgbà tó rí òkòkò lórí ọmọ tó wá ní ṣó ń lọ odò ẹ̀yà ara ẹ̀ ló fẹ́ lọ tà lọ́jà. pẹ̀lẹ́ òkòkò máìkò orí òkòkò àbó orí kòkò ó ṣe fìlà bí àtẹ fáwáìlì ó lò ṣe dàbí òpó ná ṣé èmi mọ̀ pé èso ọmọ bàtà ti mú adé bí tí mo rí pé oúnjẹ rẹ lóòdù ó lè dùn lójú ayé gbọ́n tó jẹ lóòdù kí ni tó gbá bá mi nílé jọ ni odidi kan nú ewédú tí ẹ ti kan àpá mo bọ́. olórí ibú ni ọ tó ṣe irúgbọ̀n bí irúgbọ̀n ògúnfe ayé ẹ ti ta dákun sáà ti kú òǹbí látàárọ̀ ni àbí wọ́n kọ́ lọ sílẹ̀kùn fún oníṣègùn òyìnbó tó wà pẹ̀lú ọ̀gá látàárọ̀. oníṣègùn òyìnbó olórí ibú olóògbà bí kọjá ṣé àlùbẹ́ mi mú wa lẹ́nu ọ̀nà ṣé ẹ mọ̀ fún wa. ẹ mọ̀. ó ti yé mi. ẹ ti mọ̀ lẹ́yìn báwọn ìgbà mi mo lè wà lẹ́yìn bẹ́ẹ̀ kí n máa ṣe gá tó pé òjijì mi yóò sì wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó máa sílẹ̀kùn fáwọn yìí. lákòó bá ń fọ́ kára rẹ̀ kó lọ́gàá kó jọ sínú ilé. ìfẹ́ kò yé yín gbogbo ẹ̀mí ẹ̀yin méjèèjì ọwọ́ mi ló wà ní tó bá fẹ́ ṣe àgbà kan nu yín kó lóun fẹ́ gbẹnu bí jáde ẹ máa fò gànà ni. olórí ibú. sọ yẹ yín ẹ máa fò ìgànnà tó fi mọ́ ọ̀gá tí bẹnu ní tí bá ní ọ̀gá ẹ̀ ní gbẹnu ọ̀nà ìjáde ọ̀gá ẹ̀ lọ fò gànà yóò fò gànà ni o torí ìkéré inú ayé bẹ́ẹ̀ ṣe ń wò mí èmi rẹ̀ yìí ń wọ́ ìwọ tó mọ̀ pé lọ́mọ gidi ìwọ tó mọ̀ pé ibùjókòó rẹ̀ gan ọwọ́ mi ló wà ìwọ sọ fún mi pé kò sí wàrà ọ̀rọ̀ yìí ti bọ́. oyè mi ó yẹ̀ṣẹ̀ yé mi sí i ṣebí ẹ̀mí ti tọ̀dọ̀ wa ọwọ́ tiẹ̀ ló wà ta ló ń dáná nulẹ̀. ẹ̀yin. máa padà fún ẹ májèlé jẹ yín kó tó máa kàbí òwìrì. àfi ṣe ta ní wúrà wà ìyá àwọn ọmọ mi ò ní kàn gbà kú. olórí ibú ta ni ìyá wèrè ó jẹ́ ìyá alágbo. ìyá alágbo ta ló bí mi ìyá alágbo olórí ibú ló bí mi. rárá o ìyá àdúrà ni. abẹ́fẹ́ pasán. owó ìdá mẹ́wàá. ní kíni ṣé o gbádùn. sólórí ibú yọ ni. tábàjọ ń ṣeré mi orí bọ́ ṣeré kó máa fi àmì táyé tẹ́ o. sóòsì èyí. èmi ìbọn fi àmì fi àmì táyé tẹ́ o. ó lè ya ká ṣe fúnra wa. èmi àti ẹ ṣe fúnra wa. àbáyé ẹ fẹ́ ta. orokun ṣòkòtò ibi orokun ṣòkòtò rẹ kúlẹ̀ ní kíní rẹ̀ gùn. rí àtàárọ̀ nǹkan tó ń gbọ́ ìsàlẹ̀ ni. ẹnu rẹ̀ ò lè bá wo. ta ló ṣe fẹ́ bà wọ́n tó dàbí ọkùnrin. ọ̀gá ti gba wèrè inú ilé gba tó ti dàbí ọkùnrin mo ti mọ̀ kó wà láti dé ilé nọ́ọ̀sẹ̀ rẹ tó ṣe wà tí ẹ ti yẹ gbogbo ilé padà sípò tọ́gà wa ẹ olórí burúkú ẹ kí ni ìbéèrè wèrè tèmi náà bí àwọn wèrè kò ní kúlù fẹ́yìn méjì màá sìn débi tẹ́ ń lọ ibi tọ́wùrì lẹ́nu. kó má ṣe kóró láyéláyé ìfẹ́ mi ìwọ lálábàárò mi ìwọ ẹnu àti ìbàlẹ̀ pẹ̀lú abẹ́rẹ́ tí mo fún ó yẹ kó ti máa rẹ̀ jù lọ́wọ́ báyìí. ọmọlẹ́wà wa ń kó yẹ kó ti dé. babaláwo ló ní fá oníṣègùn ló ní ọ̀sẹ̀ yìí ṣé wàá rí Ṣàngó tẹ̀ ń wò yẹn òun ló ní kele. àwa la ní ọ̀gá wa kí ẹnikẹ́ni má ṣe bí ìgbà tó fẹ́ràn wọn ju ẹgbẹ́ lọ. kí wàá ní gbogbo àṣàmọ̀ tẹ̀ ń pa ẹ fẹ́ máa bá àfẹ́sọ́nà ọ̀gá yín jowú ni. jowú ta ni. òní ló pé ọjọ́ 4 tó ti parọ́ fún ọ̀gá pé òun fẹ́ yọjú sí àwọn ẹbí òun lábúlé. di bí a ṣe ń sọ̀rọ̀ yìí ààrí eégún tó ń jẹ́ Àjíkẹ́ Ọmọlẹ́wà bẹ́ẹ̀ sì ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ò lọ. láti ìgbà náà ni òjòjò ti ń ṣe ògùn ọ̀gá kí wọ́n tó fi gbé ta láàárọ̀ yìí. Ọmọlẹ́wà náà bùkù ó burú jáì tó sì mọ àrùn tó ń ṣe ọ̀gá ẹ̀. àrùn. bẹ́ẹ̀ ni láti ìgbà tí Adébánkẹ́ ti ní jàǹbá ọkọ̀ tó ṣekú pa àwọn òbí ẹ̀ àtàbúrò ẹ̀ òun ni mo ti pe Tọ́lá tó kù fún ní ẹ̀gbọ́n mo ní ìjàǹbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ó ti jẹ́ kí Adébánkẹ́ forí gbálẹ̀ tó wá ń fà kó máa bínú àbísòdì ọ̀nà àbáyọ sì ni wípé k'Adébánkẹ́ kó máa lo oògùn ẹ̀ lóòrèkóòrè àti wípé gan ká wá obìnrin tí Adébánkẹ́ bá nífẹ̀ẹ́ sí kó máa rí nígbà gbogbo kéyìí obìnrin náà kó dẹ̀ máa ṣe ìtọ́jú fún lóòrèkóòrè ara ẹ̀ máa yá. ìdí nìyẹn tí ẹ̀gbọ́n Tọ́lá fi ní pé kí Ọmọlẹ́wà má ṣiṣẹ́ mọ́ pé kí wọ́n wà pẹ̀lú ọ̀gá. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ àwọn méjì wá dàbí òru àti òṣùpá kóṣùpá mọ́ yọjọ́ mọ́ inú ọgbọ́n lọ ó bá òun lára mu ọ̀sán nìkan ló fẹ́ràn àti tọ̀gbọ̀ òun ló ṣe fi òun ṣe ọ̀rẹ́ ààyò ẹ̀.
kí wàá ní ọ̀nà àbáyọ fún ọ̀gá báyìí torí nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́n o. tí nǹkan bá ṣe ọ̀gá á jẹ́ pé nǹkan ṣe mí ó dẹ̀ ṣe gbogbo àwọn aráalé mi. ṣé wàá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ kò sí àbùjá kan lọ́rùn ọ̀pẹ ìgbé abápàgùn báyìí là gbà bọ́ọ̀lẹ̀ ṣe ti gbọ́. ọmọlẹ́wà làwa rí báyìí bẹ́ẹ̀ sì ni ẹ̀gbọ́n Tọ́lá ti di ẹni àná ó ti tó oṣù mẹ́ta. kò burú bóyá kẹ́nìkan nínú yín fa ara ẹ̀ kalẹ̀ kó lè bẹ̀rẹ̀ níbi tí ọmọlẹ́wà bá iṣẹ́ dé. àmì ẹ̀wà gbọ́ obìnrin tá à ń wí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìfarabalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ àìjẹ́ bẹ́ẹ̀ ẹ pàdánù ilé oúnjẹ yín. ẹ ṣé o. ilé ìtura wa ilé fàájì ilé ìtura wa ilé fàájì. má pariwo òwe o má pariwo mọ̀sínú mọ̀síkù láfáwọ́ ṣe má pariwo má polongo òwe o má polongo mọ̀sínú mọ̀síkù láfáwọ́ ṣe má palantia. má palantia níbi làjí ń gbé wọn débẹ̀ gbé wọn débẹ̀ níbi làjí ń gbé wọn débẹ̀ o sìmẹ́ǹtì dúnlẹ̀. máfa ó lọ fà má gbé ó lọ gbé máfa ó lọ fà ó ìyẹn wà lọ fà olóṣòjọ́ o kọ́ fara balẹ̀ àgùnlá àgùn tẹ̀tẹ̀ ó lọ fà fa ó lọ fà nílé fàájì. gbẹ̀ngẹ́nu sí o. ilé ìtura wa. ilé fàájì. ilé ìtura wa. báwo wà ní. dáadáa ni. ṣé iye tó pé yẹn ó dá ẹ lójú pé ó máa tó. ó máa tó. obìnrin ni ẹ́ mo mọ̀ pé o máa fẹ́ràn àwọn nǹkan kan sínú yàrá ẹ̀ nínú mo ṣe ń béèrè. mo máa máa ṣe é tó bá yẹ àmọ́ mo kàn ní kí sáré wà ní kéde rẹ àwọn nǹkan tí ọ̀gá ní kí n bẹ̀rẹ̀ lójú nígbà yẹn. kí ló ṣẹlẹ̀? ó pè mí pé ìkẹta tí ń gbowó lẹ́nu ẹ̀rọ òṣìṣẹ́ ni mo ṣe ní kó wá bá wa ń bí lẹ́nu mọ̀ kówó kọ́ wà lọ́wọ́ wa. ṣé o ti wá fún un? rárá o ó wà ní àpamọ́wọ́ mi. kí ló dé tó fi múra báyìí? ó lóorun ó láago ó fi nǹkan sára. ọ̀gá mo ní sáré wá gba owó tí wọ́n ní kí wọ́n á gbà ní kí n lè ra àwọn nǹkan tí ẹ ní kí n rà. ìyẹn ò ní kó wá múra jáde báyìí ẹ̀mí ló mo fẹ́ sọ fún yín pé mi ì fẹ́ràn kéèyàn máa jáde bí ò ṣe yẹ. sórí ìdá tá a dá kẹ́ńbẹ̀ la dá ṣòkòtò àdáyébá bá a ṣe bẹ̀rù la bọ̀ mọ́ ẹnìkan ò ju ẹnìkan lọ́nu ilé o èmi ò ní ọmọ ọ̀dọ̀ àbí aṣọ́gbà àbí agékoríko ọmọ ìyá kan náà ni gbogbo wa ṣé o ti gbọ́ bí àwọn òbí tèmi Adébánkẹ́ ṣe fi kọ́ mi nìyẹn má ṣe bẹ́ẹ̀ mọ́ o. ẹ má bínú. lọ fún wọn kó lè lọ ṣe bá ṣe. mo ń bọ̀ díẹ̀ báyìí mi wá. ẹ má pẹ́. kí ló tó ń lo ẹ fún mi. mo ti gbàgbé pé ọ̀gá ti kúrò lẹ́gbẹ̀ẹ́ àti pé kọ́gá má sí lẹ́gbẹ̀ẹ́ gan kò mọ́ mi lára mọ́ nítorí àpọ́nlé tí mo bá ń fún ọ̀gá náà ni mo gbọ́dọ̀ fún wọn náà. ọ̀rẹ́ ni wá iṣẹ́ kan náà lájọ ń ṣe nínú ilé yẹn kí n tó bára mi ní ipò tí mo wà yìí mo wá fẹ́ kó mọ̀ wípé inú Adébánkẹ́ gan ò ní dùn sí tó bá gbọ́ pé òun lo ẹ fún mi mò ń bọ̀ jẹ́ báyìí mo wá. ẹ má pẹ́. ó má pẹ́. má pẹ́. mo ti sọ nǹkan tó dáa nù. Jíbọ́lá, kí ló dé tó ṣe jẹ́ pé bíbá yìí là wá? Ó ṣàmọ̀ pé ó ní iye ọjọ́ tí mo fẹ́ lò pẹ̀lú ẹ̀. Kò fẹ́ lo 30 ọjọ́, kò fẹ́ lo 40 ọjọ́. Ibi ilé, ọ̀hún ilé. Ilé mi, ilé wa ni. Ilé ọ̀rẹ́ mi, ilé wa náà ni. Mo kí láti ìgbàdàn tó ń bá yìí. Ọ̀hún lè dà láàmú ọ̀dọ̀ ẹ̀dùn wa lọ́wọ́. Ẹlẹ́rù ń báyìí.
Ẹ̀rù bà mí o. Kódà ṣé kí wọ́n sílẹ̀ náà. Ìyẹn máa tẹ́ mi lọ́rùn ọ̀hún. Ọ̀rẹ́ Àjíbọ́lá, bóun mo wà o. Kí ló dé tí ẹ̀yin méjì tẹjú mọ́lé látàárọ̀? Tí o máa tẹ ẹ̀rọ pé òun ò ṣetán àti bọ́ta, kí ló tí o lè yọjú sí? Àbó ti gba wípé níbi tá à ń lọ. Bàbá ọkọ mi, ẹ kúkú ní bínú náà ni. Ajá ń lọ bí tẹ́ ń lọ náà ni. Bẹ́ẹ̀ ni. Sọ̀rọ̀ kí tí ìfẹ́ méjì tó pàdé ara wọn, ọ̀nà ìfẹ́ra wọn rẹ̀, wọ́n máa dàbí ìgbà tí wọ́n jọ lẹ̀pọ̀, ọ̀nà fẹ́ jára wọn bọ̀rọ̀. Egungun tá a so mọ́ ajá lọ́rùn kò sí yàtọ̀ òun àti kólókóló. Èmi náà ṣetán àti ìyá yìí, àmọ́ ẹ tètè ṣe kí a máa dúró yín ní yàrá ìgbàlejò. Má jẹ́ lọ ọ̀rẹ́, nígbà wo ni Ọláyínká dìyàwó lé? Nítorí pé ìhùwàsí ẹ̀, ìṣesí ẹ̀ àti ìmúra ẹ̀ gan ó ti yàtọ̀ sẹ́ni tó ń dára fún wa nílé tẹ́lẹ̀. Àjíbọ́lá, ọmọ tí àyà bá lọ gbọ́n ọ̀pọ̀ ló ní ọgbọ́n pé tí ọba lè ṣe bẹ́ẹ̀ torí gbogbo àyà tí ọba ti ògbógbó náà gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ nígbà tí ọmọlẹ́wà ṣe bó ṣe ṣe tó di ẹni àwátì inú ilé àti inú ìgbésí ayé tó fẹ́ dá mi padà sípò àtijọ́. Ó ní oníṣègùn òyìnbó mi fi Ọláyínká rọ́pò fún mi. Ó ní kò fi lè mọ rí ibi tí mò ń ta pọ́npọ́n tó ti ẹ̀gbọ́n kìíní kan nípa mi àfi dáadáa. Mo ṣe rí ni ẹ̀. Ọ̀rá. Kódà àjọ ń lọ bí tá a lọ. Àjọ ìnáwó yẹn. Ta ló ń pé kó wà lẹ́gbẹ̀ẹ́ mi? Sọ́wọ́lá, à ń bọ̀ lẹ́pẹ́. Wọ́n rí àpẹẹrẹ. Ẹ̀gbọ́n ọkọ mi. Wọ́n dàdó sínú ilé. Kò sí wàhálà. Ò ní rí jà ọ̀rẹ́ ọ̀ tó wọ́n lè la. A náà bọ̀ lẹ́pẹ́. Àbọ̀tá ní sí. Wo ọ̀rẹ́ ẹ̀ pọ̀. Àjíbọ́lá. Àbí ọ̀rẹ́ Adébánkẹ́ kọ́ ló lọ́sẹ̀? Ó ní. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu wípé wọ́n lè sọ̀rọ̀ dáṣáká lẹ́nu láì mú kan mọ́kan. Ayọ̀ mi, kí ló ń ṣe ẹ́? Ṣé ọ̀rẹ́ mi àrẹ̀rẹ̀ ṣáká nǹkan ò ṣe? Kọ́ nílò ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ láti máa mú yẹ ìyá, mo rí ẹ̀wù máa bá ṣe é lóòrèkóòrè. Ṣé ẹ bẹ́ẹ̀? Ìgbà tó ti wá ní pé Ọláyínká ni ayò wọn sí. Ìjọ káàkiri nílé, ṣeré pa káàkiri nílé, fi pé oúnjẹ ti wálé. Kódà ọmọbìnrin Ọláyínká yẹn iṣẹ́ ló ń ṣe. Bébí ti bá o. Ẹ̀gbọ́n Adébánkẹ́. Jàmúra. Òde yà. Ilé Olúgbọ́n láti bí ni kò kọ́tọ́gbọ́n o. Ẹ̀yìn kulé Arẹ́sà ni wọ́n ti wẹ̀ mí òní kí n jí àṣàyàn. Agboolé ọwọ́ ọ̀rọ̀gún àga ni wọ́n ti tọ́ mi dàgbà òní kí n dẹni gíga láyé. Bí èèyàn bá gbìyànjú àti gbé ọmọ lẹ́lẹ̀ sórí ẹni, iṣẹ́ àwọn tó bí òní jẹ́ kí ẹni gbà á. Kí ni ìtumọ̀ àwáwí tó ń wí látàárọ̀? Ta ni ò gbọ́n? Ta ni ò kí ń ṣe àṣàyàn ẹ̀dá? Ẹni wo ni ò kí ń ṣe ẹni gíga láyé? Àti wípé èwo ni ọmọ ilẹ̀ ẹlẹ̀ tí a ò lè tẹ́ni fún kò yé mi. Ìwọ ni Ọláyínká. Ọlá kí ni mo tiẹ̀ fi sórúkọ ẹ? Ìkáyínká ló yẹ kí wọ́n máa pè ẹ́. Nítorí ìkà ni ẹ́. Ìkà ò dẹ̀ ṣe tọ́ka ìkà fáyé bí ìkà pariwo ìkà fáfẹ́fẹ́ kí wọ́n lè mọ ìkà tí ń fi ìkà káànú ènìyàn. Dúró, ṣé mo ti ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni àbí ṣó ti gbọ́ bíburú nípa mi ni tó fi wò ó pé ìkà ni mí? Tí wọn ò bá kí ń ṣe ìkà, kí ló dé tó fi mú ìwé ìpeni síbi ìgbéyàwó wá fún ọ̀gá wa? Tó o sì mọ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ tó.
wọ́n tún wá ń bẹ̀ pé kó má fi àwọn sílẹ̀ ó kọ̀ ó ní àfilá wọ́n ṣe ti ẹnìyẹn láì ṣe pé o mọ nǹkan tó wà ńlẹ̀. ṣé kí n wá fi ọkọ mi ta tí ń bára wa bọ̀ láti bíi ọdún 5 àbọ̀ sílẹ̀ fún ọ̀gá ni? ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ nígbà tó mọ̀ bẹ́ẹ̀ kí ló dé tó gbà fún ọ̀gá láti dúró tì wọ́n gẹ́gẹ́ bí olólùfẹ́? nítorí ipò tọ́gá wà ní. wọ́n ti wá nífẹ̀ẹ́ bí irun ti ń nífẹ̀ẹ́ orí bí èékánná ti ń nífẹ̀ẹ́ ọwọ́ àti ẹsẹ̀. Ọláyínká ọ̀gá ti nífẹ̀ẹ́ bí aṣọ funfun àti pósí ti ń nífẹ̀ẹ́ òkú. dákun má fi wọ́n sílẹ̀ kí wọ́n má bàa padà sí ipò àtijọ́. gbogbo ọ̀rọ̀ ẹ ló kúkú yé mi. kí n fi ọkọ mi tó wà níta sílẹ̀ ó lè sọ mí di olórí ọ̀wọ̀n ẹ̀ka gẹ́gẹ́ bí o ṣe pè mí lẹ́ẹ̀kan tí ọ̀gá náà ò dẹ̀ ní foríjì mí láéláé. kí ló dé? wo mò ń bọ̀. Àjàní bá ń pàyíndé mi wá ń ta. màá tó fọkọ mi wọ̀nyí sìn. ìwà lẹsẹ̀ tí wọ́n ń jọmọ́lẹ̀. wo ọkọ mi ló ń bọ̀ yẹn. Àtọ́kẹ́ ṣó ti yá ni. rárá o mo fẹ́ kó kí ọ̀rẹ́ mi tó máa ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyàwó. ẹ ṣé mo dúpẹ́ o ẹ kú tọ́jú mi o ẹ ṣé o. ó yà ẹ́ lẹ́nu. ṣé ìjàmbá ọkọ̀ lélẹ́yìn ni àbí ìgbóná? bó ṣe ń bi ni nìyẹn wo eré àlébù yìí ni àwọn òbí ẹ̀ sá títí tán fi di ẹni àná láti ìgbà náà ló fi di ẹni tó ń gba báárà. bábíà ńlá. ṣó wá rí i pé a kì í ṣèṣe ọ̀gbẹ̀rì lẹ́ni tó fún ni láwo. ọjọ́ tí etí bá kú ló dópin ọ̀rọ̀ ilé gbígbọ́ ọjọ́ tí ọkàn bá kú ló dópin ìdùnnú tòun ti korò tí ọpọlọ bá wá kú ó gbọ́dọ̀ gbà yẹ̀wò lọ́wọ́ àwọn méjèèjì kí ó gbé kalẹ̀ síbi rẹ̀ ó bá ti ṣàlàyé ilé fún mi tẹ́lẹ̀ Ọláyínká èmi náà ṣàfọlọ́kàn débi kó má lè bà mí nínú jẹ́ ṣé màá wá ní dandan àfilá pé kó o fi abarapá tó ti ń ṣètọ́jú ẹ̀bùn láti yọ ọdún yìí sílẹ̀ fún mi ó má ṣe Ọláyínká ṣé mo lè bá ọkọ ẹ ní gbólóhùn? bẹ́ẹ̀ ni ọ̀gá. kódà ó ní ẹ̀yìn alága àdúgbò kódà ẹ̀yìn bàbá kékeré ẹ̀ṣẹ̀ olùgbẹ́ ò. bẹ́ẹ̀ni àjọ máa ṣe àmọ́ nǹkan ẹyọ kan tó kù tí mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Ọláyínká ẹ̀yìn pé ní Àtọ́kẹ́ yìí pé gbogbo nǹkan tó bá kù ta lẹ́yìn ìjọ náà ó má ṣe kéde ìyàtọ̀ sí ṣe báyìí tó gbogbo. bàbá ìṣègùn irú dọ̀bálẹ̀ abẹ́ọ̀tẹ́ ẹ̀gàndì. ẹ̀yin tẹ́ ẹ̀ dàbí ọ̀pọ̀lọ́ tó fẹ́ fò sẹ́nu ọkọ̀ tí ó jáde láyé awítẹ́ ẹ̀gàndì ẹ̀yìn bíbà tó fẹ́ fi nǹkan ayé látẹ̀yìn ọ̀gá ọmọ kìíní kò yé mi tó bá yé yín o. ìjà lọ. naham. tó lálàáfíà ẹ wò mí ẹ má wulẹ̀ dọ̀bálẹ̀ jà. ẹ ṣé mo dúpẹ́ bí n pẹ́ tí mo pẹ́ ṣe wà ọ́ lọ déédéé mọ́ àwọn kankan nu wa ti jẹ́ kí gbogbo àwọn tí ń dùn wá lówó rò pé gbogbo wa la máa ń fowó wọn ṣe nǹkan. ẹ wò mí eégún yín ti wọ ìgbàlẹ̀ mi Adébánkẹ́ ohun ẹ gbọ́dọ̀ yí padà màá fún yín ní owó tó tóbi kan ní ẹ̀yìn ìgbéyàwó àtàbàparí ẹ̀ kẹ́ ẹ lè bá lọ fi dá nǹkan tó bá tóbi lẹ̀ kẹ́yìn náà lè bá mọ pàṣẹ pé ẹ ṣe báyìí ẹ tó tó owó mọ́ra yẹn. alẹ́ jẹ́ ń dọ̀bálẹ̀. ẹni ẹ má fi ṣẹ́rí dọ̀bálẹ̀ gẹ́gẹ́ ní bí nínú. ẹ ṣàmójútó ẹ fi wò mí lẹ́yìn kí n má fún yín bàbá àfáàjì.
ìmọ̀ bó ṣe rọ̀ yín lọ́rùn ẹ kó pátákó ẹ̀sìn ẹ kó ẹsẹ̀ pátá ẹ kó ẹsẹ̀ rí ẹ tó ń gbọ́dọ̀ rí lẹ̀ rédì ìmọ̀ tó fọ́ fún ìyá yín ayẹ yín. ọmọlẹ́wà ẹ̀gbọ́n Tọ́lá. ẹjọ má bínú wọn ò ní lè lọ ẹjọ má bínú. Adébánkẹ́ ẹ̀gbọ́n mi ibo lẹ́yìn méjì ti pàdé àti pé ibo lẹ wà látijọ́ ọ̀rọ̀ pọ̀ lónìí. arákùnrin má fi ìdí tilẹ̀kùn aya rẹ̀ ń bọ̀ ní ṣùgbọ́n. ẹ má bínú mo fẹ́ béèrè béèrè kan gẹ́gẹ́ bí ọmọlúwàbí má sọ fún mi pé gbogbo nǹkan tó ń sọ fọ́gà látàárọ̀ pé àfẹ́sọ́nà rẹ tẹ́fẹ́ jọ ṣègbéyàwó ọkọ rẹ gangan òun ní pátákó ẹ̀sìn. mi ò parọ́ ọkọ mi nìyẹn kódà a ti fẹ́ ṣègbéyàwó. ọmọ mọ̀ pé ẹ fẹ́ ṣègbéyàwó ṣọ́ọ́rù bóyá ìgbéyàwó yín ò bọ̀ sí ìgbéyàwó kọ́ lẹ fẹ́ ṣe ọjọ́ ẹkún lẹ fẹ́ mú torí pé ṣé ọkọ lélẹ̀ àbí ọkọ èèyàn kó pátákó ẹ̀sìn ó kò sọ́wọ́ kó sẹ́sẹ̀ ó mú wá bí ó ń rè díbọ̀ bí ọ̀bọ ó ṣe fi okùn sí lọ́rùn kó fi wọ bí ó ní ọkọ ẹ̀ lélẹ̀ ẹ dákun tẹ́ ẹ bá fẹ́ bára yín lájọṣepọ̀ bó lẹ̀ ṣe jọ máa ń ṣe. o ò ní fákò fi bilẹ̀ léèrè o mọ̀ pé ló bukú ni ẹ́ látìgbà tí mo ti kó délé ó yẹ kí n ti fún ẹ májèlé mi ò tètè fura ni mi mọ̀ pé báyìí ẹ ṣe máa padà lẹ́yìn rẹ̀ olóbùkú ajé tó ti kó dé bí ọdún mẹ́wàá rẹ̀ òórí kan ṣe kan gbogbo aṣọ ló fò sí ẹ lọ́rùn dàtẹ́ pé owó oṣù ẹ tajútajú ló fi mu gbogbo ojú ẹ ló ti kó wọlé ṣáwọn ẹbí ẹ̀gán jàǹfààní ẹ̀gán báyìí. inú mi dùn tó ṣe da gbogbo ẹ lẹ toró ní nírí nǹkan mi sọmọ gbogbo nǹkan tó yẹ kó sọ tẹ́lẹ̀ o ti sọ gbogbo ẹ̀ pọ̀ o ti wá da báwọn ṣé wàá rí ọkọ lórí burúkú tó mú wáyé ilé ìṣọkọ o. olórí bú ara rẹ ó sọ ọ̀gá sínú ìṣòro àbí mo mọ sọ fọgà náà nígbà tó wọlé gbogbo oúnjẹ inú ilé ọ̀gá ó jẹ́ tó wẹ̀kẹ́ bí oyún mùsù gbogbo ẹ̀ pátápátá ló jẹ́ ó mọ bọ́ta rẹ̀ ló mọ rè lílọ rè díbọ̀ àwítá ọ̀gá bí agùnmọ́nìyè ni ọ́ tákò ọmọge agùnmọ́nìyè ṣó o dá mọ̀ jọ báwo lẹ yìí wá yìí méjì báwo lẹ ṣe bára yín mu ẹ wá lẹ ọmọ ìjọ gbéyàwó aṣọ ló fẹ́ wọ̀ ẹ má fẹ́ ṣègbéyàwó aṣọ gbọ́dọ̀ dùn lọ́rùn ọkọ kó dún lọ́rùn ìyàwó ó yí pé aṣọ tẹ́lẹ̀ bá wọ̀ aṣọ ọ̀bọ ni wọ́n ràn fọkọ rẹ̀. ó ti yé mi ṣé o ti sọ̀rọ̀ tán. mi ì sọ́tàn o ó sì kù sọ́wádìí tó bá fẹ́ ṣe dáadáa jẹ́ kóun gba ibi tó ti ń tọrọ bára lọ ìwọ padà nù ilé. ó ti yé mi. ṣé gbogbo tí wàá tọ́gá sí jọ́sí látijọ́ ọgọ́ ò fọ́ lẹ́nu ni. àwọn ọlọ́sọ bẹ́ẹ̀ fún ẹ. ọ̀gá fẹ́ pasán ni ọgọ́ ò fọ́ lẹ́nu. ṣé wọ́n sọ àbùkọ̀ ro. èmi wò pé tó gbọ́gà fọ́ lẹ́nu ni yóò nira fún ọ láti mú àmúrúkèsè wọlé wá bọ́gà pé àfẹ́sọ́nà èrè. àná tó dẹ̀ bí ẹ ló ń ṣe mí o torí tá a bá máa fi ijọ́ méje òní ó máa padà pilẹ̀ léèrè bá ń sílẹ̀ kó jẹ́ ń bọ́ta. o fẹ́ bọ́ta lọ. jẹ́ ń bọ́ta. fọgàn náà. ṣọba pé pọ́sí àtàṣọ funfun ló ń tà tẹ́lẹ̀. kò sí nǹkan tó kàn. ó jẹ́ pé wọ́n lọ máa padà fi nílẹ̀ ẹsẹ̀ mẹ́fà. ogun mi ní sílẹ̀ kò fún. sílẹ̀kùn jẹ́ ń bọ́ta. Àyìndé mi mò ń bọ̀. ọ̀gá wọn máa jayín o. ọ̀gá sílẹ̀kùn jẹ́ ń bọ́ta. Àyìndé mi má bínú. sílẹ̀kùn kí. ṣé bó ga fò fọrùn kan náà. sílẹ̀kùn bọ́ pé ó ní sùúrù. Ọlọ́run yọ kó o pọ̀gà ibi màá lé ọmọ ọdún méjì lólo gbogbo bí àwọn olóògùn ẹni àná olófo Àyìndé mi. lẹ́yìn tí wọ́n dé ṣe wọ́n ti ṣàlàyé nǹkan kan fún ọbí tí a lọ àbó wọn ṣe rìn. èmi ò mọ bọ́n ṣe rìn o mi ò gbọ́ nǹkan kan lẹ́nu wọn. ọbí wọn àbí. bàbá mi ẹ mọ̀ pé tí odídẹrẹ́ ò bá ti rí ìlú ìwòde àti dé ọ̀dàn ẹ̀fọn náà nira nígbà táwọn ò ṣetán láti pè mí báwo ni wọ́n ṣe ronú pé kí n gbọ́ nǹkan táwọn fẹ́ sọ tó yẹ lèmi ṣe wá bá yín pé. ẹ wo àwọn ní fi bẹ́ẹ̀ ṣe o wo bí o wọ́n jẹ́ ká ròdòdò fún ọtí wọn ká má lọ wọ adé gùn o tí wọ́n mọ̀ pé lílọ tí ọmọ ilẹ̀ wa lọ àti tẹ̀gbẹ́ rẹ̀ ló fa tí gbogbo dárúkọ ti lọ tó fi máa bínú àbí ó dìhun ní ìsìn èyí tó yẹ ká tó fi ṣe bí àrọ́ǹdà ìpẹ́tọ̀ àrítáyé àríkáyìndé ló tún fẹ́ ní ìfilélẹ̀ yìí ó bẹ́ẹ̀ tí wàá dé ìjà béèrè lọ́wọ́ wọn kí ni tó ṣẹlẹ̀ kí ni ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wà wọ́ nítorí pé béèyàn bá gbọ́ tẹnu ẹ̀gà kì í pẹ́ ká pa tó o ẹ̀ẹ́dẹ́yìn ọba sì rí èèyàn bínú sí. pé kí n lọ bá wọn. wọ́n lọ bèrè ní
kí ni tó ṣẹlẹ̀ kí ni rí bí wọ́n bá tẹ̀ rí nǹkan kan tí bí wọ́n nú èyí ò láàmú bá ti yanjú bọ́dà ẹ má bínú irú ọ̀ ní ìṣẹ̀lẹ̀ mọ́. ọ̀dà bàbá mi máa ṣe bẹ́ẹ̀ ṣe wí àgbà ò ní tán lórílẹ̀. ìwọ lọ́dọ̀ tí aṣọ rẹ̀ yìí. aṣọ mi ò dọ̀tí mo ẹ̀ṣẹ̀ rẹ̀ mi. yéyéyé. bóyá títí ọmọlẹ́wà tó dì mọ́ mi ìgbà tán dé. ǹjẹ́ ń pọ̀ sójú lọ́dọ̀ tí a. ó lè jẹ bẹ́ẹ̀. ẹ dà lọ́bọ̀ kí ẹ má tún káyé má rí ní rí nǹkan mi. ọ̀dọ̀ àmọ́ bọ́ bàbá mi. ọ̀dà pẹ̀lẹ́ inú ọdún ìrẹsì ọmọ bá dúpọ̀ adó ẹ̀kọ́ lọ pẹ̀lú sẹ́kọ̀ọ́ ní bírẹ̀sì àná wọn lé mi pé ní yámọ̀dé lára pẹ̀lẹ́ o. ìfẹ́ mi ìwọ lálábàárò mi mo ti rẹ́ni kejì mi ẹni bí ọkàn mi ìfẹ́ wa tó dùn kó má ṣe korò kó má ṣe korò láyé láyé. ṣùgbọ́n ilé ìwòsàn ni mo ti lajú gbára mi ìgbà tí mo wá ń béèrè lọ́wọ́ pé kí ni mo wá ṣe níbí wọ́n jẹ́ kó yé mi wípé ọjọ́ 9 rèé tí mo ti wà níbí. mo dẹ̀ sọ fún ẹni ẹjọ́ yẹn pé kó má wa ọkọ̀ mo ní ọwọ́ ẹ̀ ò tí ì dán lọ́kọ̀ ṣó ti wá rí tó ṣẹlẹ̀ báyìí. kò tó yẹn náà Adébánkẹ́ ṣe rí ohun tó bá máa ṣẹlẹ̀ láyé yìí kò ní ṣaláì máa ṣẹlẹ̀ ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ náà ṣe bí àwọn agbénipamọ́ ni wọ́n jẹ́ èmi náà gbé kì í ṣe pé mo ní jàǹbá ọkọ̀ àmọ́ mo sọ síwájú ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló fọ̀nà wọn mi tá a fi ráyè sábọ̀tà kódà bá a ṣe sábọ̀tà gan làwọn ẹrùkú wọn bẹ̀rẹ̀ sí ní lé wa ni wọ́n fi ìbọn lé wa ọta ìbọn kan tí wọ́n máa yìn báyìí òun ló bá mi nítàn. tí ẹ fi lé ní dáadáa. tí mi ò fi lé ní mo ní ìdẹ̀rẹ̀ ilé ìwòsàn kódà ibẹ̀ ni mo ti gbàdé ọmọlẹ́wà. bẹ́ẹ̀ ni ṣé wàá rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́. tọ́pẹ́ o. Ọlọ́run ẹ wọ ṣé kí n má pa ọ fún yín inú mi dùn gidi gan mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ pé mo ti fojú mi kan yín méjèèjì. inú èmi náà dùn nítorí gbogbo bí wọ́n ṣe gbé mi pamọ́ tó ọ̀rọ̀ àbúrò mi ò kó lọ́kàn mi bí mi ò ṣe jẹ́ tó tí mi ò mú tó níbi tí wọ́n fi mí pamọ́ sí ṣùgbọ́n bí mo ṣe rántí ọ̀rọ̀ àbúrò mi bẹ́ẹ̀ ni mò ń lò láti inú ọkàn mi jáde wá àbí ìgbà tí mo pàdé ẹ̀ ta mọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. torí bí ìfọjọ́ kan mú ọ̀rọ̀ ẹ̀ kó lọ́kàn. ẹ̀gbọ́n mi nǹkan kan ní ṣàlàfíà àti yín náà ọ̀rẹ́ tó ti rí kọjá ó ti dòrò ìgbàgbé kò ní ṣẹlẹ̀ mi. adẹ̀kú oríire ti Ọláyínká ọ̀gá mi. kí ni ti ọ̀gá ẹ̀ tó pè mí ọmọlẹ́wà ṣé ò nífẹ̀ẹ́ mi mọ́ ni. kí ni mo fẹ́ sọ báyìí gbogbo àwọn nǹkan tí mo ṣe náà ló jẹ́ káràmà tì mí ṣé títí lílọ tí mo lọ láti jọjọ́ yìí ni àbí títí ọkọ̀ tí mo gbé lọ tí mi ò gbé padà àbí ti owó. èwo ló tó ẹ̀mí nínú gbogbo ẹ̀. kò sí ṣùgbọ́n. ṣùgbọ́n kí ni gbòǹgbò ọ̀nà tó kọ̀ ní lẹ́sẹ̀ lọ́rọ̀ yìí kò yẹ ṣe dìgbà tá a bá ń yọ̀bẹ yàdá sí mọ́ bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ọpẹ́ ló yẹ ká máa dà. àfi ká ṣáà máa dúpẹ́. bẹ́ẹ̀ ni ọpẹ́ ló yẹ wá ká lè gbé ọ̀rọ̀ ìfẹ́ mi àti ọmọlẹ́wà ká gbé lárugẹ torí mi ò lè dúró láti parí fún gbogbo ayé wípé ìwọ ọmọlẹ́wà ni ẹnì kejì mi. Adébánkẹ́ mo nífẹ̀ẹ́. àmọ́ ọmọlẹ́wà ṣé lóòótọ́ ni o nífẹ̀ẹ́ mi àbí o tí ì fi ọkàn ìfẹ́ tán mi tán gẹ́gẹ́ bí o ṣe máa ń sọ. mo nífẹ̀ẹ́ bí Olúkòso ṣe fẹ́ràn ẹ̀ náà mo nífẹ̀ẹ́ bí Ọbàtálá ṣe fẹ́ràn funfun mo wá nífẹ̀ẹ́ bí òrìṣà òkè ṣe fẹ́ràn oníṣẹ́ ńlá. èmi náà nífẹ̀ẹ́. kí Ọlọ́run kó bu ìfẹ́ adùn sínú ayé ẹ̀yin méjèèjì. àmín. ìyàwó lẹ kí alàgbà gbàdúrà fún wa. mo ti gbà ní àgbẹ̀ kí Ọlọ́run kó fi ìfẹ́ lásán yìí ikú níyà yìí àìsàn níyà yìí àrùn onísìn lọ́jọ́ orí bẹ́ẹ̀ kò yí padà. ẹ ṣe ẹ̀rọ.
ìfẹ́ yìí máa dùn. Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi. Ìfẹ́ mi, ìwọ lálábàárò mi, ìwọ lolólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Ìfẹ́ mi, ìwọ lálábàárò mi, mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi. Ìfẹ́ wa tó ń dùn, kó má ṣe korò, kó má ṣe korò láyé láyé. Kó má ṣe korò láyé láyé. Ìfẹ́ wa tó ń dùn, kó má ṣe korò, kó má ṣe korò láyé láyé. Ìfẹ́ mi, ìwọ lálábàárò mi, ìwọ lolólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Ìfẹ́ mi, ìwọ lálábàárò mi, mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi. Àṣẹ̀dìbánidárò ara